Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaye Tira Umdatul Ahkam. Hadith 49 to Sididi. 14 Dhul Qada 1441 Hijra to Sididi. 5 July 2020. Ijubiri to sepe ninu Ramadan. O jawere nitori kugbawe, nitori menstruation in kosu re tin si. Nje bawe bata, bi o se je pe yo sawere, si yo tun san yan, ti o ki lawon ojo na. Lawon ojo ti bi menstruation ti yo tun san yan re na. Ani mu'adata qalat. Sa'alitu Aisha fa qultu ma balu al-ha'ili taqwidu as-sawma wa la taqwidu as-salah. فقالت أحرورية أنت قلت لست بحرورية ولكني أسأل قالت كان يصيبنا ذلك فنؤمر بقضاء الصوم ولا نؤمر بقضاء الصلاة رواه البخاري ومسلم واللفظ له معاذ Olorun bi Sayyidatu Aisha yawa Nabi wa Muhammad sallallahu alaihi wasallam pe kilode to se pe obirin to ba se nko so re yo sanwe to koni gbawe yo wa sanwe na pada ninu Ramadan yo sanwe na pada ama igba ti ba sanwe yi pada koni sanwe pada awon mejeji si ni oran yan ni won lo pe Islam ni kilode to se pe kan awe lo san ti o san irun pada iti sey that Aisha to wi ni pe nje si kanu awon ko wa riju ni wo wa ni awon awo ni je be awon ni ijo kan to se pe igba won kile won wa lati ilu kan to se pe osuma kufa haruro okay awon ni won jade won tako imam ali won se pa Awon yi aya al-Qur'ani ti won ba ri na al-Qur'ani nikan n wo du ti lorun pe no ko si to be kan wa pelu hadith kan iru won no yi mo wa lati in lasiko sin gbogbo asiko ko si gba ti won yi wa olorun ba ko ma ka wa kono won awon le se pe mazhabu won ni pe obirin in to ba fi mu ti o fi san awe a o gbodo san irun na won ro nla kai be tori pe olorun ni ekirun so ngba to lo ni ekirun o gboro san qada shaykhun al albani rahimahullah ni bi irwalu qalil won salaye pe awon ti re yan ri to so fo birin pe a to so fo birin pe ko ma kirun lasiko gba ti ba se kosu lowo je ke lo de a oni kini se re sharia wo so pe sai alquran to gbe wa pe ko birin ko ma kirun àwọn wá sàlàyé fún pé ọlọ́run wí báyìí ọlọ́run àbẹ̀rẹ́bì wí báyìí ọlọ́run wí báyìí lóye sì wá gbà sayyidatu Aisha sẹ àníyàwó ànábì wa muhammad sallallahu alaihi wasallam ó bi mu'adha pé àní sínú àwọn khawarij ni wọn náà wà láwọn tó ṣe pé wọn ní àfikóbìnrin kó san irun gẹgẹ bí ó ṣe san àwẹ ó lóun wá sọ fún pé wọn ò sínú wọn òun kà ń béèrè ni sayyidatu Aisha kìlówí ó ní iṣẹ́ ìkóso ní máa ń ṣẹlẹ̀ sí wa lásìkò ànábì ànábì ń ti pa wá láṣẹ pé ká sanyìn àwẹ̀ padà àmọ́ kò ní ká sanyìn ìran padà tí ń túmọ̀ sí pé ní tí wọ́n pa wá láṣẹ láṣẹ kì í ṣe pé bóyá a kà ń ronú sí tí wọ́n bá sì ti sọ fún ni ní pé kọ́lá lọ́hù kọ́lá rasul ó jẹ́ mùsùlùmí gidi ìyẹn máa ń gbà ni ìyẹn béèrè pé kí wá nídi lóhu tó pin ìgbà tóun ò bá ti màdí òun ní ṣe lá ìnígbàgbọ́ ètí ìpinnu nínú ntaari mú níbi hadithi nǹkan àkọ́kọ́ ni pé alhaidu taqwidu siyama wala taqwidu sala ẹni tó bá jẹ́ ni tí ń ṣe kóṣù nígbà tí ramadan bá parí yóò san àwọn rẹ̀ padà àmọ́ kò ní san irun padà àwọn àfa sàlàyé pé torí pé irun ni ẹ máa rún lójúmọ́ là ń kí so ìjọsìn kan ti ń kọ̀ntínú ni léyìí tó ṣe pé àti dá padà yóò nira àwẹ̀ sì ní kìí ṣe pé ti ń kọ̀ntínú gbogbo ìgbàkọ́ ẹ̀kan lóṣù náà lóṣù kan náà la fi ń gbà àtòyí tí wọn bá fẹ́ gba voluntary àwẹ̀ so nítorí ìnira tó wà ń bẹ́ẹ̀ ó súnmọ́ bóyá tọ́lọ́run òfin ní ká máa dá padà nù tánàbí ó sì ní ká dá padà
bakana inun ta mu nibe ni pe anatakwiru ran nabiyyi sallallahu alaihi wa sallama ummata wa ala shay yu'addu min as-sunnah ki anabi so fa won ani umar awon ijo re pe ikan bayi o to ko approve re inta nabi ba ti approve o ti wa ninu sunnah lo mi je pe ani risirisi sunnah ikanu re ni sunnah ton takrariya ti kanu awon sahaba re si ta nabi si approve re eleke ta ni pe tabyinu lil muallim liman talaba wal ta'allum wal istirshad an to ba ja fa afu ni mi ma ti won ba bi ni nkan to ba ma ko salaye fun to ama ti won ba bi ni nkan ti o ba ma at the same time ko so fun wo ma ke ise bi won bi anabi ni nkan mi gan ti o ma ti o ni ki won ni suru ki won je ki wa yi wa fun eleke rinu ta tumu ni bi hadithi ni pe كون الحائض لا تقضي الصلاة لأجل مشقة من الأدلة التي تقرر القاعدة الإسلامية العامة وهي إن المشقة تجلب التيسير أيني سيرون بدا أني فين تلويون فين تنسين كوسو أيني سيرون بدا نتوري والا توان بي وسيري دي قاعدة إسلامية توني إنيرا ima fa ide koni nitori pe inira wa nbe lọlọrun o fi se nitulasi pe anise ke awon obirin ki o ma tun ran san ki n tuma si pe ọlọrun oba atanibi wa muhammad sallallahu alaihi wasallam fe de ku fun wa gbogbo ohun ti o ni wahala ko si ninu esin in teyan ba ri to ba ri pe kini inira yoji ohun o se yóò rí pé ó ń tọ̀ òun ló nira fún kìí ṣe pé nǹkan òun gangan nira torí pé tó bá nira ni kìí ṣe òun nìkan ni yóò máa sọ pé nira gbogbo tí ń jẹ́ èèyàn ni yóò fẹnu pẹ̀pẹ́ ọgbọ́n kìíní yìí nira kò ní ṣe sí àmọ́ tó bá fi má wọn kan tí wọ́n bá fi ń rí ṣe ń tọ̀ òun ni kó chẹ́ẹ̀kì ara rẹ̀ pé ó gbọ́dọ̀ jẹ́ pé òun nìkan ṣe bí èyí bá ṣe pé bóyá òun nìkan ṣe a sì jẹ́ pé òun ò fẹ́ ṣe nǹkan kọ́lọ́run ọba kò jẹ́ aya dáadáa kọ́lọ́run jẹ́ aya yakuya subhanakallahumma wa bihamdik أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.